sá ló máa jẹ́ o. Ẹ má lè gbogbo kiri. Ẹ má wá kó má sẹ́ni tó ṣe o. Ẹ má lọ́dẹ̀ lọ. Abẹ́nu sá ló máa jẹ́ o. Ìjọba jalè wọ́n pànìyàn. Ìjọba wọlé rẹ̀ lóru. Ẹni tẹ́ kó ní kájù sílẹ̀ o. Ẹ má lè gbogbo kiri. Ẹ má wá kó má sẹ́ni tó ṣe o. Ẹ má lọ́dẹ̀ lọ. Abẹ́nu sá ló máa jẹ́ o. èyí tí wọ́n ṣe yìí ó ti dá mi lójú pé wọn ò ṣe é gbé àwọn náà sì ti mọ̀ wọ́n ti rí bó ti ṣe ń lọ ṣé nígbà kan ni Yorùbá dákẹ́ tí wọ́n ń wò àmọ́ nísìnyí a ti ń sọ̀rọ̀ sókè wọ́n ti ń gbóhùn sókè bí àṣà aláṣà mò ń padà bọ̀. in tó yani lẹ́nu náà nìyí o ọ̀tọ̀ ni tí wọ́n kú ọ̀tọ̀ ni tí wọ́n ló ṣẹlẹ̀ ọ̀tọ̀ ni tán fi hàn gbogbo ayé lọ̀rọ̀ yìí ti wá hàn sí pátápátá pé irọ́ pátápátá gbà ní mò ń padà bọ̀. tó Yorùbá bọ̀ wọ́n ní bí ìwọ bá níkùn kó ṣèkà tó o bá rántí ikú káà kó ṣòtítọ́ ṣé Yorùbá ní olódodo ni ń máa ń nípọn láyà bí rẹ̀ ni wọ́n sì tún sọ pé olódodo kan kò ní kú sípò kà láéláé ẹ jẹ́ máa fi léyìí ṣèwọlé lónìí ẹ káàbọ̀ sórí ètò Bàbá Gbàgede Live látòní lọ ntẹ́ rí tá a kọ yìí ntó wà ń bí tá a kọ yìí ó máa tó change padà sí Bàbá Gbàgede Live very soon I am going to stop Gbàgede mọ́ we are changing totally to Bàbá Gbàgede Live ẹni tó bá sì fẹ́ máa wò mí and for now anytime from now ẹ lè rí mi wò lórí Facebook mọ́ for now mo máa tó stop ẹ at least for a month mo fẹ́ fi face YouTube channel yẹn mo fẹ́ fi build ẹ padà bọ̀ sípò nígbà táwọn bá láwọn ti gba Gbàgede mọ́ channel mo fẹ́ build Bàbá Gbàgede Live torí ẹ àkóbá tí Ọlọ́run má jẹ́ kára àkóbá orí Facebook ni mo ti kàn án orí Facebook ni wọ́n ti send message sí mi ó sì dùn ó lárinrin message náà jọra wọn verification lèmi ní kí n ṣe àmọ́ ọwọ́ àwọn aráabí ni mo kó sí
èmi nígbàgbọ́ sí pé àdánwò ní látọ̀dọ̀ Ọlọ́run Olódùmarè ṣùgbọ́n kò sẹ́ni tí ò lè bá. Mo sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé ìtó ṣẹlẹ̀ ní ẹ̀mí àwọn kan ló mú lọ, kò mẹ́mí tèmi lọ. Mo sì jẹ́ tó nígbàgbọ́ nú Ọlọ́run wípé Quran sọ pé khairi wa shari minallahi ta'ala wal ba'su ba'dal maut. Ọlọ́run sọ pé dáadáa ni mo gbé bá yín ni àbí dàkejì ni mo gbé bá yín, ẹ ṣáà nígbàgbọ́ pé mi Ọlọ́run ni mo gbé bá yín. Nítorí ẹ̀ ìtó ṣẹlẹ̀ yìí àdánwò ní látọ̀dọ̀ Ọlọ́run. Kò sẹ́ni tọ́lọ́run ò lè dánwò, kọ́ lọ ṣàmá dán wa tán ló dáa jù. Mo ti gbà bí ọpẹ́, mo ti gbé sára. Mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà jákèjádò ilẹ̀ Nàìjíríà àti gbogbo ilẹ̀ òkè òkun pátá tí ẹ ti bá mi kẹ́dùn lórí n tó ṣẹlẹ̀ sí mi. Tẹ àwọn kan pàápàá tó ń fowó ránṣẹ́ sí mi. N tó yà mí lẹ́nu rèé o. Àwọn kan tún ti ń fowó ránṣẹ́ sí mi. Gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ o. Àtẹ̀yìn tó hùn kẹ́ ẹ ṣe ṣùgbọ́n tọ́lọ́run sì gbé bí ti ń ṣe dé wá ní agbára Ọlọ́run látòní lọ ọ̀nà ó ṣí fún yín, ọ̀nà ó là fún yín. Àtẹ̀yìn tẹ́ ẹ ti ṣe fún mi àbùdí ní tòkun àbùdí ní tọ̀sà. Ibi tẹ́ ẹ ti mú owó náà àrọ́pò ni Ọlọ́run ó máa fi rọ́pò fún yín. Ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń wò mí lónìí for the first time láti bí ọ̀sẹ̀ méjì tí mi ti wá. Ohun tó ṣẹlẹ̀ sí mi ni pé àwọn hacker wọ́n háàkì channel gbàgede mọ̀mọ́ mi lọ́wọ́ lórí YouTube. Látijọ́ tí mo ti ń ṣe program yẹn mi ò gbà kọ́bọ̀ lórí ẹ̀rí. Àwọn owó yẹn mò ń rí. Ó kù pin nìkan kí n fi sí. Pin yẹn ìgbà tí lẹ́tà yẹn dé tí mo fi sí, mo rí mẹ́sẹ̀jì kan pé mo ti tó ní manager lórí program yẹn. Wọ́n gbé wá through Facebook, wọ́n link ẹ̀ mọ́ YouTube, wọ́n sì sọ pé kí n fill fọ́ọ̀mù yẹn, mo bá fill ẹ̀. Àṣọwọ́ àkà ni mo fill fọ́ọ̀mù sí. Gbogbo owó tó wà lórí YouTube channel yẹn pátá ni wọ́n yọ. Láti ọjọ́ náà tí n bá ti ṣe fídíò tí YouTube ti san sílẹ̀ méjì sílẹ̀ mẹ́ta tán máa ń san fún mi, lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn àkà yìí ti máa yọ lọ. Gbogbo ọ̀nà ni mo gbà láti stop ẹ̀, but mi ò rí stop. From a reliable source wọ́n sọ fún mi pé robot ni wọ́n program mọ́ nínú channel yẹn torí pé wọ́n rí pé channel tí àwọn èèyàn máa ń wò gan ni. Wọ́n ní ìfà torí ẹ̀ gan náà ṣe tí block mi síta pé wọ́n á ti gbà pátápátá tí mi ní rí kankan ṣe síbẹ̀ mọ́. Pé bọ̀ wọ́n rí pé mò ń pawó fáwọn, pé mò ń ṣiṣẹ́ fáwọn jẹ. Torí ẹ̀ ni wọ́n ṣe block mi síta. Owó tí wọ́n kó ń bẹ̀ owó tó lórúkọ ni. Kì í ṣọ̀rọ̀ 2 million naira. Láti February tí mo ti monetize di July ẹ mọye tí ó jẹ́ níṣirò dọ́là dẹ̀ ní YouTube ń san. Ìjọ $10, ìjọ $20, ìjọ $5, ìjọ $2. Kárò gbogbo ẹ̀ papọ̀ tá a bá ṣe. Mo ti ní plan lé lórí àmọ́ ṣẹ̀dá ń ronú ni Elédùmarè ní ń rọkàn. Wọ́n ní man proposes, God disposes. Gbogbo tó ṣẹlẹ̀ yìí èmi nígbàgbọ́ pé Ọlọ́run ló gbé dé. Gbogbo ọ̀nà ni mo gbà láti gba channel yẹn padà àmọ́ kò possible. Due to that mo decide láti create channel mi. I am now starting from the scratch. After I have gotten 45,000 subscribers lórí Gbàgede Ìmọ̀ channel. 26th of July ló máa pé ọdún kan tí mo ti ń develop channel yẹn bọ̀, tí mo ti ń build ẹ̀ bọ̀. Almost exactly a year it was hacked by the hackers. Kò sí ní ta fẹ́ bọ́lọ́run rò lẹ́jọ́, kò sí nǹkan ta fẹ́ ṣe fọ́lọ́run. Mo wá fẹ́ fàsìkò yìí sọ fún yín pé ẹ̀yin tẹ́ bá nífẹ̀ẹ́ sí bàbá Gbàgede Ìmọ̀, tẹ́ ẹ sì fẹ́ máa wò mí, ó súnmọ́ kó jẹ́ ní ní last day tí màá ṣe lórí Facebook. Fẹ́yìn tẹ́ bá ń wò mí lórí Facebook, mo fẹ́ ṣe gàyà díẹ̀ náà fún Facebook. Mo fẹ́ máa ṣe live lórí bàbá Gbàgede Ìmọ̀ channel. Ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, mo rọ̀ yín ẹ lọ subscribe sí channel yẹn, Bàbá Gbàgede Life. Kì í ṣe Bàbá Gbàgede Ìmọ̀ o, Bàbá Gbàgede Life. Ẹ máa kọ bàbá àti gbàgede yẹn papọ̀, ẹ wá fún ní gap, ẹ fi life sí. Life yẹn L-I-V-E not L-I-F-E rárá o,
LIVE bàbá gbàgede ẹ kọ papọ̀ ẹ wá fi live sí n tí mò ń sọ bẹ́ẹ̀ ti ṣe kọ́ rèé. bàbá gbàgede live ẹ máa kọ bàbá àti gbàgede papọ̀ ẹ wá fi live sí tí ẹ bá kọ bàbá lọ́tọ̀ tẹ́ ẹ kọ gbàgede lọ́tọ̀ inú gbàgede mọ̀ ló máa gbé yín lọ tàbí kẹ́ẹ̀tì ẹ̀ má rí rárá. gbogbo ẹ̀yin tẹ́ ti ń complain wípé mi ò rí channel yẹn wọ̀ n tó fà á nìyẹn. tẹ́ ẹ bá ti kọ bàbá lọ́tọ̀ tẹ́ ẹ kọ gbàgede lọ́tọ̀ ẹ ní rí bẹ́ẹ̀ wọ̀. bàbá gbàgede yẹn ẹ máa kọ papọ̀ ni ẹ wá fi live sí. mo yẹn ń bá yín sọ̀rọ̀ yìí channel yẹn ti fẹ́ wọ 4,000 subscribers. mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹni tó ti subscribe. ẹ ò wá dáa fún yín olúwa olóhùn mi àwọn èèyàn ti ń kọ́dà ẹ bẹ́ẹ̀ ni bàbá gbàgede live bàbá gbàgede live màá tún pin ẹ̀ sínú message sínú comment tí bá tó nìyẹn rárá ẹ ní kọ bàbá gbàgede àti live papọ̀ olúfúnkẹ́ bẹ́ẹ̀ kọ́ o Akeem Adeniyi bẹ́ẹ̀ ti kọ́ nù ẹ kọ bàbá gbàgede lọ́tọ̀ ẹ kọ live lọ́tọ̀ LIVE ẹ má jẹ́ ká fìyẹn gba àsìkò lónìí. fídíò tẹ́ ń wò yìí ní agbára ọlọ́run ẹ ní rí wò lórí gbàgede mọ̀ lórí YouTube rárá o lórí bàbá gbàgede live lẹ ti máa wò láti ọ̀la lọ fídíò tí màá máa ṣe direct lórí bàbá gbàgede live yẹn ni torí mo fẹ́ build channel yẹn mi ò care mo nígbàgbọ́ pé ntọ́lọ́ ń fẹ́ kó ṣẹlẹ̀ sí mi ló ṣẹlẹ̀. I am starting from the scratch now bóyá odindi ọdún kan ni màá tún tó lò kí n tó dépò yẹn padà oyè ọlọ́run ṣùgbọ́n yẹn ò ní kí n má wàá fọmọ Nàìjíríà ní informations tó bá yẹ o ìyẹn ò ní kémi sá padà lẹ́yìn Yorùbá nation ìyẹn ò ní kí n torí ẹ̀ kórìíra Sunday Igboho ìyẹn ò ní kí n torí ẹ̀ kórìíra àwọn ọmọ Yorùbá dáadáa tí wọ́n ń fẹ́ dáadáa tí wọ́n fẹ́ máa gbọ́ dáadáa láti inú ètò bàbá gbàgede a ò ní yé fún yín ní information yẹn no matter what happens to me it doesn't move me at all it always makes me a man. After rains comes the sunshine. After darkness comes the glorious dawn. It is behind every terrible mask of misfortunes that lies the beautiful countenance of prosperity. With perseverance, one can tear the mask. Perseverance yẹn ni mo ní ìdí sìn. Lẹ́yìn òkùnkùn biribiri, ìmọ́lẹ̀ máa ń tàn ni. Lẹ́yìn òjò tó rọ̀, ọ̀wàrà, oòrùn gangan máa ń yọ ni. After rains comes the sunshine. Lẹ́yìn ìbànújẹ́ ìdùnnú ló kù. Ọlọ́run náà jẹ́rìí sí i. Ó ní innama al-usri yusra fa innama al-usri yusra. Ó ní tí bá gbé bànújẹ́ bá yín ìdùnnú ló kù. Ṣebí mi ń plan ni Ọlọ́run náà ní plan fún mi. The money I'm talking of is almost 3 million naira. Wọ́n ti kó lọ. Ọ̀tọ̀ ni tí mo fẹ́ fi ṣe tẹ́lẹ̀. Mo ń fẹsẹ̀ rìn kiri ni. Mo ti wo mọ́tò kékeré kan pé ẹ jẹ́ kémi náà rà kí bàbá gbàgede mọ̀ gbogbo information tí mo máa ń lọ gádà kí n yé gọ̀kadà lọ mọ́ àmọ́ lọ́n sọ pé rárá mi ò tí gbọ̀kadà ń di ẹ̀ sì máa gọ̀kadà káàkiri ẹ rí i pé ìrònú Ọlọ́run yàtọ̀ sí tẹ̀dé èèyàn ó kú sì lè pé bó ṣe ń ṣe dẹ́sìn kó ní má wọ́rì ẹnìkan máa pè ẹ́ á dẹ̀ fún ẹ kò sí tọ́lọ́run ò lè ṣe ìyẹn kọ́ la fẹ́ sọ lónìí akànyà síbẹ̀ ni mo tó tún sọ lẹ́ẹ̀kan sí fídíò tẹ́ ń wò yìí lórí Facebook yìí ẹ ò lè rí wò láíláí lórí gbàgede mọ̀ channel yes orí bàbá gbàgede live lẹ́tì rí wò látẹ̀ní lọ ó súnmọ́ kẹ́ ẹ má rí bàbá gbàgede wò lórí Facebook kójórí bàbá gbàgede live lẹ́tì máa pàdé mi ó wà advisable fún wa sìn láti lọ máa subscribe síbẹ̀ èmi ò máa rẹ́rìn ni mi ò ní sunkún nítorí pé lóòótọ́ o ohun tó ṣe gúnugún ohun tó ṣe àkàlàmọ̀gbò tó fi dẹ́kun ẹ̀rínrín tó bá ṣe gúnugún ni irú wọn a máa wo koko mórí ẹyin ohun tó ṣèmi tí mò ń rẹ́rìn yìí tó bá ṣe ẹnìkan ni kódà kò ní kúrò nínú ìbànújẹ́ láéláé ṣùgbọ́n mi nígbàgbọ́ nú Ọlọ́run ẹlẹ́dàá wípé èyí tí ó da òní ó ṣe ilé ọba táyé buná sí hàù Ọlọ́run fẹ́ bẹ̀ wá sí fún ni Ọlọ́run tó dirí ẹwà fákùkọ
ṣóun náà ló máa wá gbàgbé mi láéláé. Ọlọ́run ò gbàgbé mi. Mo ti táwà kálítù o, mo táwà kálítù, mo dúró tọ Ọlọ́run ẹlẹ́dàá. Ẹ ṣeun o, mo dúpẹ́. Tó lónìí mo níròyìn ayọ̀ kan fún wa o, mo níròyìn ayọ̀ kan fún wa. Tí ẹ bá gbàgbé ní July 3rd iná ń bù sójú Yorùbá Nation gbà náà, torí lásìkò yẹn ni wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ rumigate ilé olóyè Sunday Igboho. Àsìkò yẹn ni wọ́n pa Gbèjé tí wọ́n gba gbẹ̀jọ níbẹ̀. Wọ́n ṣe wọ́n gbólógbò lọ, wọ́n rò pé olóyè làwọn gbé. Bákan náà ni pé wọ́n declare olóyè wanted. Ṣùgbọ́n nítorí pé a ti fix on the 3rd as Lagos State rally, àwọn èèyàn kùnà láti kúrò láti má ṣe rally náà. Wọ́n kúkú ṣe rally náà o, wọ́n ní dandan no going back. Àwọn èèyàn sì ṣe rally náà njọ́ náà tó ya gbogbo ayé lẹ́nu. Ṣùgbọ́n wọ́n kó àwọn èèyàn bìbà níjọ́ náà, àwọn ọlọ́pàá kó wọn. Wọ́n kó àwọn ìyá oníyà tí wọ́n ń ṣèṣẹ̀ṣe. Ṣùgbọ́n mo láyọ̀ láti sọ fún wa lónìí wípé wọ́n ti dá àwọn ẹni yẹn sílẹ̀ o, gbogbo wọn from A to Z. Kódà gbogbo àwọn tí wọ́n ní wọ́n kọ Yorùbá Afẹ́jàsí àbí kí lọ́ọ́ kọ sẹ́ iwájú aṣọ, gbogbo wọn ni wọ́n ti dá sílẹ̀. Wọ́n kó wọn lọ sí court, wọ́n sì dá wọn sílẹ̀ láti court. Àwọn tó kù nísìn tí wọ́n fẹ́ kó lọ sí court lọ́la tí mi ìbá ṣì, àwọn náà ni àwọn Lady K àtàwọn tó kù wọn. Despite the fact pé ọ̀la jẹ́ ọjọ́ ọdún, ó sì jẹ́ public holiday, wọ́n ní dandan àfi káwọn kó wọn lọ kóòtù lọ́la. Ṣùgbọ́n tèmi mọ̀ ní wípé dúdùn báyìí òun náà lọ tàn ó so ní agbára Olódùà ọba òkè. Ẹ jẹ́ ká fọkàn sí, ẹ jẹ́ ká sá máa wò, ká máa wò kí l'Ọlọ́run ẹlẹ́dàá fẹ́ ṣe. Ẹ jẹ́ ká máa wò pé kí ni Ọlọ́run fẹ́ ṣe. Èsì ayọ̀ báyìí la máa gbọ́ ò lágbára Ọlọ́run. Ìkọ̀kan nínú wọn ò ní dòkú ní agbára Olódùmarè. A bí wọn ní àwọn náà gbogbo wọn pátá bí wọ́n ti kó wọn náà ni wọ́n ṣe padà délé láyọ̀ àtàláfíà. Ṣé bí wọ́n ti release àwọn ará Èkó, ó ti ń rẹ̀jà díẹ̀díẹ̀ nìyẹn. Ó kù díẹ̀ báyìí, ó tún kù, òun náà nìbọn ró. Èsì ayọ̀ lápadà gbọ́ lórí àwọn náà. Tọ́n bá ti wá release wọn, á wá re-strategize. Nígbà náà òun lọ̀rọ̀ wà tó sọ. Ẹ ṣá jẹ́ ká ṣe sùúrù, ká fi ọwọ́ wọnú. Àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá tí wọ́n wà ní Benin Republic, inú mi dùn o, inú mi dùn sí gbogbo yín, gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ wà ní àjàṣẹ́ nǹkan lọ bẹ́ẹ̀. They identify with Yorùbás. Àwọn náà pera wọn ní Yorùbá, wọ́n sì fi hàn pé ọmọ Yorùbá làwọn. Látorí ọba wọn dórí àwọn ìjòyè, wọ́n bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀. Wọ́n ní ẹ má sọ pé àwọn kì í ṣe Yorùbá. Gbogbo agitations tá à ń ṣe yìí, wọ́n ní kẹ́ ẹ má gbàgbé àwọn. Wọ́n láwọn náà wà lẹ́yìn wa gẹ́gẹ́ bí ike ṣe máa wà lẹ́yìn àbùké. Àìmọye wọn ló ti ń pè mí tẹ́lẹ̀ lórí fóònù láti Benin tí wọ́n máa sọ pé bàbá gbàgede à ń gbádùn yín láti Benin Republic láti ń pè. Kódà nígbà tí wọ́n fẹ́ ṣe Yorùbá rally, àwọn kan pè mí pé àwọn tí ń bọ̀ báyìí láti Benin o. Inú mi wá dùn pé tí àwọn ará Benin ò bá gbàgbé ilẹ̀ Yorùbá, kí ló ṣe àwa ọmọ Yorùbá táwa wà nílùú Yorùbá níbí? Kí ló dé táwa fẹ́ gbàgbé ilẹ̀ Yorùbá? Mo fẹ́ play fídíò kan fún wa nísìnyí. In tí àwọn ọba yẹn sọ lórí ọ̀rọ̀ Yorùbá àti Yorùbá Nation. Àwọn ọmọ Yorùbá káàkiri jákèjádò ilé ayé káàkiri ni wọ́n ti identify pẹ̀lú Yorùbá. And àwọn tó ń ṣẹlẹ̀ ó ń jẹ́ káwọn èèyàn wá ronú nísìn wípé tó àti wá rí báyìí wípé in táwọn ará bí sọ pé àwọn làwọn ní Nàìjíríà, òdodo ni wọ́n fẹ́ gba Nàìjíríà o. Òdodo ni wọ́n fẹ́ gbalẹ̀ wa lọ́wọ́ wa. Tẹ́ ẹ bá gbàgbé, ìkan nínú wọn jáde, ó ṣe calculations báwọn ṣe jẹ́ 160 million lórí àwa South tí àwa kàn jẹ́ 60 million péré, tó sì sọ pé òun ò mọ̀, òun ń rò pé báwo ni 160 ni 60 ṣe fẹ́ nà. Àwọn àṣírí kan wà ń bẹ̀, àṣírí kan wà nínú gbogbo ohun tó ń sọ yìí. Ṣé mọ̀ pé ó ṣe calculations kan? Àṣírí tó wà ń bẹ̀ ni pé àwọn underage, àwọn ọmọ píníṣí ni wọ́n kó jọ
ni wọ́n ṣe registration fún lọ bìbà wọ́n lò bẹ́ẹ̀ 2015 wọ́n lò bẹ́ẹ̀ 2019 àwọn tó ń gbójúlé rèé tẹ́ ẹ̀ bá gbàgbé ó ń tẹnumọ́ registration wípé àwọn register àwọn registration voters registers àwọn wọ́n wọ 160 million kìíní kan tó ń sọ àṣírí ẹ̀ ti tú mò ń bọ̀ náà bóyá ẹ̀ tí ì wo fídíò yẹn ẹ jẹ́ fi fídíò yẹn rán wa létí ní pápápá tí màá kàn play díẹ̀ nínú nǹkan tó sọ yẹn ẹ̀yin tẹ́ ẹ̀ wò rí inú á bí yín gan o mo sọ́rí o inú á bí yín gan ọjọ́ tí mo kọ́kọ́ wò inú bí mi débi wípé kódà mi lè sọ bínú ṣe bí mi tó. Will present a candidate that will balance our 4 years before we go into rotation. But politics is a game of number, and we know we have the numbers. We are 120 million population from the north. Then the Fulanis have 40 million in population. And if you put that together, that will give you 160 million. And you can, out of the approximately 210 million as in being envisaged, the population of Nigeria. When you take 160 million out of 210 million, what is the balance? About 70 million. I cannot see how 160 million, I can't see how 70 million will beat 160 million. So we are ready for it. We believe in democracy. We are democratic in nature. We know politics is a game of number. We know politics, leadership is by ballot box. Leadership is by PVC. 60 million. We will. Ó ní 160 million làwọn 70 million lẹ́yìn south àwọn wo ló wá ń bá wí àwọn wo lórí fáàsì mo fẹ́ tú àṣírí kan fún wa tí ó hàn sí àwa tí àwa ń tẹ̀ lófin kẹ́ ẹ lè mọ̀ pé àwọn tẹ́ ẹ rí yẹn chairman arúfin Nigeria Limited ni wọ́n máa fi àwọn pictures kan hàn wá sìn kẹ́ ẹ wo tú tí wọ́n máa ń pa nígbà tí wọ́n bá fẹ́ ṣe registration. Ẹ wo àwọn tí wọ́n ń tò lórí ìlà ẹ wo àwọn ọmọ kéékèèké ṣé ẹ rí wọn àwọn ọmọ under age ẹ wò ó àwọn 160 million tó gbójúlé nìyẹn o. Ẹ wo PVC ọmọ kékeré yìí ọmọ tẹ́ ń wò yìí àtọmọ ọdún mélòó àwọn ọmọ ọdún 5 ọmọ ọdún 6 ò ní wọ́n kó ni wọ́n rẹ́gísítà tí wọ́n sì ń gbé PVC lé lọ́wọ́ àwọn tó rò ní tó fi ń fọ́nbù o àwọn tó rò ní tó fi ń fọ́nbù wípé àwọn ní 160 million gbogbo south east south west àwọn ní just 70 million nítorí pé south east south west àwọn 18 years làwọn táwọn register 18 years and above bẹ̀tà wọ́n ti wọn ọmọ ọdún 3 ọmọ ọdún 4 ọmọ ọdún 5 register lọ́dọ̀ wọn ìdí ènì táwọn apáyà alákàrà sí rèé o nítorí pé àwọn senators ilẹ̀ Yorùbá náà tẹ́ bá rí ní bí ìjẹta àbí ìjẹrin wọ́n nọra wọn kúrò ní senate ní national assembly wọ́n fẹ́ change àwọn nǹkan kan fi kọ̀ọ̀kan nínú electoral act àkọ́kọ́ electronic transmission wọ́n ní kò sí mọ́ wọ́n fẹ́ cancel ẹ̀ gbogbo ọ̀nà tó fẹ́ fi rig election ìyẹn tẹ́lẹ̀ṣọ̀n bá wà rárá ní 2023 àwọn arábì ti prepare gan gbogbo àwọn tó gbọ́kànlé tó ń fọ́nbù sí rèé a ní 160 million a ní 190 million Fúlàní asking nìkan million àwọn population wọn àwọn ọmọ kéékèèké àwọn ọmọ aláìkí àyè àwọn ọmọ tó ń tọrọ bárà kiri yẹn àwọn ni wọ́n gbọ́kànlé tí wọ́n kó jọ so ká má jẹ́ kó intimidate wa is a bogus liar inú mi kàn dùn fọ́rọ̀ tó sọ yẹn orí àwọn tó jágbàgbà lẹ̀ Yorùbá tí wọ́n pariwo we stand with Nigeria wìṣe kínní kan orí wọn á fi pé sí ni pàápàá jùlọ àwọn olóṣèlú wa àwọn náà ojú wọn ti là nísìn wọ́n ti rí ibi tọ́rọ̀ ń lọ
Ìgbòho ni gbogbo wọn ni wọ́n dojú sọ orí wọn ti wá pé báyìí wọ́n ti rí torí Fúlàní ò parọ́ fún wọn mọ́ wọ́n ti sọ fún wọn pé 2023 is no going back fáwọn wọ́n ti sọ̀rọ̀ yẹn láti bóyá February or March ni mo ti gbé ọ̀rọ̀ yẹn wá nígbà tí wọ́n kọ́kọ́ ṣe Arewa consultative forum meeting ní ìgbà yẹn tí wọ́n sọ pé agbọ́ ẹ lè ṣe restructuring o but we shall not share the presidency with the South ìgbà yẹn náà ti kọ́ sọ̀rọ̀ yẹn but àwọn lórí wọ́n they refuse to believe it they refuse to listen to us wọ́n sì criminalize Ìgbòho wọ́n sì sọ pé ó lè ní apààyàn ní aṣekínní kan ní but I've never seen where this man killed anybody once ó lè ti ṣe nígbà yí ogun Mọdákẹ́kẹ́ nǹkan but láti ìgbà tó ti bẹ̀rẹ̀ àwọn àlùmájìrìn yẹn ṣeun orúkọ tí mo fẹ́ rántí náà nìyẹn àwọn àlùmájìrìn ó lè ti ṣe láyé ogun Mọdákẹ́kẹ́ o àmọ́ láti ìgbà tó ti bẹ̀rẹ̀ Yorùbá nation yìí èmi ò tí ì gbọ́ nóòtọ̀ pé Sunday Igboho yìnbọn pa kódà Fúlàní tó ń gbébọn kódà Fúlàní tó ń pààyàn yóò yàmọ̀ lè sọ pé ó yá kan kẹ́rù kan kúrò nílùú àwọn ni despite gbogbo ẹni táwọn yẹn ti padà nù tí wọ́n tún ṣe ń pa gbèjègbèjọ kódà lọ́wọ́lọ́wọ́ ilẹ̀ Haúsá wà safe mọ́ ọwọ́ tó arákùnrin kan láìpẹ́ yìí tá a bá wo Kaduna ẹ rí i pé ogun kódà àwọn Haúsá Kaduna ti yarí rẹpẹtẹ ṣé báwa làwa ṣì ń pẹ̀pẹ̀ ń bì they cooperate so much there wọ́n cooperate bíi kí ló dálẹ̀ ṣùgbọ́n àwa ń bí sùúrù lọ́rọ̀ wa gbà àwa ṣì ń fọwọ́ hẹ́ a ṣì ń ṣe kéta a ṣì ń ṣàbòsí a ṣì ń hùwà Yorùbá táwùsá ń pè wá ìwà alábòsí a ṣì ń wù ú àwọn ọlọ́pàá wọn lọ́hùn wọ́n jìyà kan gbé àwọn Fúlàní jìyà kan gbé wọ́n wá láwọn máa gba 150 million àwọn ọlọ́pàá yìí láti headquarter láti Kaduna wọ́n dẹ̀ kóra wọn jọ wọ́n lọ daya ha Fúlàní yẹn kódà wọ́n yìnbọn pa Yorùbá ló sì máa fọ káláwa ni ká ní Yorùbá ni àwa máa mú lọ fọlọ́pàá ni tọ́lọ́pàá máa release ẹ̀ bẹ̀tà ilé yóò mú fọlọ́pàá o kódà wọ́n tó kiná bọ lé ẹ̀ pàápàá mò ń bọ̀. This is the house where the kidnapped victim was kept. We are able to rescue her alive and healthy. We killed one of the bandits. We are trying to recover any firearms in the house. The house now is in flame. Anti-kidnapping Katsina State Command performing rescue operation. We have rescued the victim alive. We have killed one of the bandits. This is the bandit den. Thank God Almighty God. Thank God Almighty God. We have rescued the victim alive. We have killed one of the bandits. The house is in flame. The house is in fire. A Fulani settlement. A Fulani settlement. That's very good. A Fulani settlement at Mkwashi local government area of Jigawa State. We came all the way from Katsina State Command. We have rescued one of the victims and killed the bandit alive. Thank God Almighty. Thank God Almighty. The house is in flame. This is the kidnappers' den. This is the kidnappers' den on fire. Our gallant men. Our gallant men. Well done, well done, well done job. Prevent this place. Burn everything. No, sir. Thank God Almighty, we have rescued the victim. Successful operation. A successful operation by officers and men of the Katsina State Police Command. The kidnappers' den is in flame. The kidnappers' den is in flame. Hey. Okay, sir. Well done. It's okay. It's okay. The commander. Yes. Commander.
the commander and his 2IC. Yes. A successful operation. Yes. Yes. We have rescued the victim and killed the bandit. Yes. We are in the bandit den. Yes. Good. Myself and SP Ilyasu Bugaje, DPS and Demu Division. Yes. We came all the way from Katsina State Command to Yankwashi local government area of Jigawa State. We rescued a kidnapped victim and killed the bandit. The house is in flame. Yes. The house is in flame. Burn the place alive. Burn the place. Oh yeah, let's move. This is the kidnapped victim. Sannu Mama. This is the kidnapped woman. They requested of 500 million naira. We are able to track the suspect and kill one of the bandits. This is the leader of the bandit. We are able to kill him, rescue the woman. All the way from Katsina State Police Command to Yankwashi local government of Jigawa State Command. Thank you, my gallant men. Thank you, my gallant men. Successful operation. That's very good. From Katsina State, ìlú president ni wọ́n ti wá síbẹ̀. Wọ́n ṣẹ̀lẹ̀, wọ́n dájọ́ fún, wọ́n dá sẹ̀ríà fún. Wọ́n kó yàwó àtọmọ ẹ̀ pàápàá níbẹ̀, òun níyàwó àtọmọ. Ó dẹ̀ fẹ́ gba 500 million naira. Ẹ wọlé tó ń gbé o. Ibi tó fẹ́ gba 500 million sí nìyẹn. Wọ́n pa tìrantìran. Wọ́n dáná sun gbogbo ilé ẹ̀. Gbogbo ìbọn tó nílé wọn kó o. Ó ní kíní ọ̀fà kan. Gbọ̀ọ̀rọ̀ ńlá báyìí ni wọ́n gbé. Ara tó fi ń ṣe àwọn ọmọ Yorùbá lọ́ṣẹ́ ni. Tó bá jẹ́lẹ̀ Yorùbá ni wọ́n ti mú ọkùnrin yẹn, wọ́n á mú lóye, wọ́n á lọ fún ọlọ́pàá. Àìlè yóò bẹ̀rù rárá. Wọ́n dájọ́ fún bó ṣe yẹ kán dájọ́ fún. Kélé náà jẹ́kọ̀ọ́ fún ẹ̀yin Yorùbá. Èmi ò sọ pé kẹ́ ẹ máa pààyàn o. Àmọ́ ẹ jẹ́ ká máa fọpọlọ ṣe ń tá bá fẹ́ ṣe. Èyí tọ́wọ́ bá tó nínú wọn kan yé pa àwọn èèyàn wa mọ́. Kò ní yà wá lẹ́nu wípé Nigeria custom mà jáde. Wọ́n ní tó ṣẹlẹ̀ ní gángan, wọ́n ní lóòótọ́ látọwọ́ àwọn ni o. Wọ́n ní tó ṣẹlẹ̀ ni pé àwọn rí àwọn trucks kan tó lòdù rice. Ó làwọn lé débẹ̀. Nàìjíríà, Yorùbá, àwọn ọba wa dẹ̀ gbélé náà wọ́n panu mọ́. Àwọn ọba wa gbọ́ eléyìí wọ́n panu mọ́. Ọ̀dọ̀ àwọn èèyàn ti dìde mọ́ gọ́fúnà Ṣèyí Mákindé o. Torí lẹ́sẹ̀kẹsẹ̀ ni gọ́fúnà Ṣèyí Mákindé ti dìde. Tán ti ń defend àwọn Fúlàní pé ẹ má sọ pé Fúlàní ló wá pa wọ́n ní gàngán o. Àwọn kọ́sítọ́ọ̀mù ni o. Kì í ṣe. Mo wá ń béèrè lọ́wọ́ ara mi pé kí ni gọ́fúnà yìí fẹ́ géènì gan-an lọ́wọ́ àwọn Fúlàní? Kí ló jọ pa wọ́n pọ̀? Why is he always at their side? Why is it like that? Custom wá dìde láti lè defend because àwọn tó jó lórí custom náà Fúlàní ni wọ́n. Game burúkú ni wọ́n play. Nice game. Wọ́n ní kí gbogbo wọn wọṣọ custom. Kẹba má mọ̀ pé bandit ló wá ṣiṣẹ́ yẹn. Custom ò dẹ̀ tún bẹ̀rù láti sọ pé àwọn làwọn pa àwọn èèyàn ní gángan. Wọ́n láwọn lé àwọn onífàyàwọ́ débẹ̀ ni. Àwọn èèyàn wá ń bi wọ́n kó dáa. Ṣé onífàyàwọ́ ni ọ̀gá Àmọ̀tẹ́kùn náà tẹ́ pa? Torí wọ́n níyẹn rìn sí wọn lọ́wọ́, wọ́n fàyà ẹ̀ gidi ni. Wọ́n níyẹn rìn sí wọn lọ́wọ́, wọ́n dìde pa ni. Tí Yorùbá bá gọ̀, á túbọ̀ máa yọ nínú ìwà wa. Wọ́n ń pa àwọn ẹni yẹn nípakúpa. Our amiable governor is there defending those Fulanis. Because statement ìtàn sọ yẹn, me, I am not happy with it. He came out and he started saying we should not say they are Fulanis again. A custom ló pa. Èwo ló yẹ kó pa àwọn èèyàn yín bẹ́ẹ̀ sà, Your Excellency. Èwo ló yẹ kó pa àwọn èèyàn yín without you being taking any serious action. Ó yẹ kẹ́ ti faraya látijọ́ yẹn ká ti mọ bí tẹ́ bọ́rọ̀ yẹn dé. Bóyá Fúlàní lẹ máa dìde mọ́ ni o. Bóyá custom lẹ máa Nigeria custom lẹ máa sùn sí kóòtù ni o. On behalf of gbogbo Ọ̀yọ́ state ló yẹ ká ti rí pé ẹ ti ń ṣe nǹkan tá a mọ̀ pé kíní, but all you did was for you to come out and defend this Fulani
and debunk the rumours pé Fúlàní ló wọṣọ custom. Ẹ kàn fìdí ẹ̀ múlẹ̀ pé àwọn custom ni custom náà dẹ̀ ní guts láti jáde láti máa wá sọ pé àwọn ilé onífàyàwọ́ débẹ̀ ní o àwọn làwọn ṣe nǹkan yẹn. Ìbànújẹ́ ńlá ló jẹ́ o, chance ńlá ló ń jẹ́ fúnlẹ̀ Yorùbá o. Eṣinṣin ń jẹ elégbò, ní ọjọ́ tí elégbò bá máa jẹ eṣinṣin gbogbo ayé ló máa gbọ́. Ìgbòho ò ṣe anything ni wọ́n ti ń criminalize ẹ̀, ni wọ́n ti ń fi sínú stop watch list, náà ti ń ṣe oríṣiríṣi tí wọ́n ṣe fún yẹn láìṣẹ̀ láìrò. Àwọn tí wọ́n dẹ̀ perpetuate the various acts every day they are there. We are celebrating them day in day out. They are walking freely in the street. Boko Haram yẹn wọ́n tún ń gba owó ribiribi ni. Èyí tí wọ́n pa yẹn sìn ká ní wọn ò rí mú ni 500 million ló ní kí wọ́n wá fi gba ìyàtẹ̀ rí yẹn 500 million naira. Fúlàní tí ń dẹran tẹ́lẹ̀ tójú òríran wọ́n á kàn pé mílíọ̀nù yẹn fàù kò ní jọ wọ́n lójú rárá. Àwọn ọlọ́pàá yẹn torí pé wọ́n ń ṣe Yorùbá náà ṣe ń tán ṣe yẹn gbé o. Àwọn ọlọ́pàá Yorùbá they will never try it. Àmọ̀tẹ́kùn ló mú wọn ní OPC ló mú wọn náà gbọ́dọ̀ mú wọn kan fa wọn lé ọlọ́pàá lọ́wọ́ ni. Wọ́n dẹ̀ kúrò ń bẹ́ẹ̀ bá máa release wọn straight. Ẹsẹ̀kẹsẹ̀ náà máa release wọn. Bọ́n torí pé ó jọ jẹ́ Fúlàní ara ẹgbẹ́ ara wọn. Hausa Katsina náà lọ ṣẹ́ẹ̀lì wọn mọ́ bẹ́ẹ̀. Ogun tí ẹ̀yẹn stop ní gbogbo ogun tó ń jà wá nìyẹn. Wọ́n ti pa òun sìn tìran ó ti stop tí ẹ̀yẹn ti stop. Tó bá jẹ́ pé irú ẹ̀ ló ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá àwọn arábíyà ti súnra kì bẹ́ẹ̀ tá a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Wọ́n ti ká kọ́ọ̀fù sí gbogbo security ilẹ̀ Yorùbá lọ́wọ́ kẹ́ ẹ máa ṣe faradà ní tí Yorùbá fèsì nísìn. Well, Ọlọ́run á ṣàánú wa. Referent kan sọ̀rọ̀ inú mi dùn sí nǹkan tó sọ bóyá ká tiẹ̀ má ti lọ tiẹ̀. Gọ́fúnà Tom Ọlọ́run ló yọ o. Ẹkú ti mọ gọ́fúnà yẹn tẹ́lẹ̀ pé òun ò lè ṣe kó má sọ. Gbogbo gọ́fúnà sì ń panumọ́ òun ò panumọ́ o. Á sọ òdodo tó rí ni. Ó ti ń takùn Fúlàní sìn ilẹ̀ ti ta sí i. Torí wọ́n ṣẹ́ làwọn èèyàn lọ́dọ̀ ẹ̀ gan òun náà dẹ̀ dìde ó ṣe ní tó yẹ kó ṣe. Ó kọ́kọ́ dá security kan sílẹ̀ lọ́wọ́ ara ẹ̀. Ọ̀rọ̀ má gbébọn ò sínú tiẹ̀. Ó ra ìbọn fún wọn tààrà. Ó dẹ̀ pa wọ́n láṣẹ pé Fúlàní tẹ́ ẹ bá ti rí tó bá kidnap anybody ẹ fáyà ẹ̀. Ó sì tán tó ṣe fún un ṣùgbọ́n fẹ́ pa òun náà ní gbogbo ọ̀nà. Láìpẹ́ yìí ni Autumn ni wọ́n tún fún un lákàmọ́. Mò ń bọ̀ náà ẹ̀jẹ̀ agbọ́gbọ́ ó ṣe ṣẹlẹ̀ sí Autumn. Today, and it's normal as a farmer. I usually go to my farm, so I went to my farm along Boko Road, and on our way back, we started hearing some gunshots. We discovered people who were dressed in black. And from our experience, it was very clear that these are Fulani militia men, bandits. And I do not want to take things for granted, because a few days ago, the media were awash with the communique or the statement from the Fulani Mayatiala, who met in Yola. That is where they met in 2006 and decided that they must take Nigeria as their country and every other person living here must be slave. That was why they started infiltrating the entire country. And they came out with a statement. I was alarmed, singling me out as the only person who is creating
problems for the entire Fulani race in this country. It was quite disturbing. And behind the scene, I also heard that in the meeting, I was targeted for elimination. This was the information I got. And they will go after me, whether in my home or in my farm or wherever they get me. And this is not the first time. I had intelligence before that these people said they were going to kill my security aides and then capture me alive and give me gradual killing. But like I always say, my life is in the hands of God. It's not in the hands of any Fulani man or anybody whatsoever. And I still remain firm. I will fight for truth, justice, equity, and fairness till when God permits that I should not be here again. Then I can go. But it's only God that can permit my exit on this earth. Not any Fulani man. I want to say it boldly. They have no right. They will continue to fail just like they did today. I appreciate the security personnel attached to me. They were able to repel them, and they could not have access to me. And thank God for my fitness to have run for more than 1.5 kilometers without stopping. It means that God has given me strength, and I'm grateful to God. And I want to say a quote from Reverend Dr. Martin Luther King Jr., who said, "If peace means keeping my mouth shut in the midst of injustice and evil, I don't want peace. If peace means willingness to be exploited economically, dominated politically, humiliated and segregated, I don't want peace." Martin Luther King Jr. This is what he said. And I stand with him. I'm not going to subject myself to intimidation of anyone whatsoever. I don't have problems with any Fulani man or Fulani race, but I have problems with Fulani bandits who have vowed to take over Nigeria as their ancestral home. And I say no. Not when I'm here and when I am governor leading my state. I'm not concerned about other states. Other states who want to give their land and give themselves to be slaves to these Fulani men, I have no problem with them. But my own state, I have consulted with my people, and what I'm doing is in line with the wish of my people. And that I stand. I have not infringed on anybody's right. My lawyer is here. He's going to send a petition against the leadership of Fulani herdsmen, or whatever you call them, Meyatiala, because they came out to target me, and behind the scene, they have planned to eliminate me, and I'm seeing that on my own land. If I can't go to the farm as governor with the entire security around me, then who else can go to farm? You can imagine the pains that we have here in Benue State. Thank God for Mr. President, who responded to my letter that anyone with AK-47 should be shot at sight. I'm yet to see that. Let me see it happening in Benue State. I have reported this to the security agencies, and I hope that this will be done so that the land will be safe for our people to go back to farm and do their work and survive and live their life. Here in Benue State, we're not against Fulani men. We're not against Hausa, Igbo, any tribe, even white people. We are ready to provide land for ranching. That is what the law says. I don't know what this set of Fulani men who come from Niger, from Mali, from Chad, from Senegal, from other parts of the world,
They have destroyed Mali completely. Nothing is happening there. They have destroyed Libya. They have destroyed several African countries with their aggression and think that they will come here and destroy Nigeria. I don't know what they mean. We are not against Fulani people who legitimately want to do their business here, including cattle rearing. But you must ranch. That is the law. And we are in a democratic era. And democracy is anchored on the rule of law. I don't know why people will come from somewhere and think that they will not obey the laws of the land. If everybody will take that, if all of us decide to be lawless, if all of us decide to take guns and go after people or our perceived enemies, there will be lawlessness, there will be anarchy. And who knows what will happen. I want to call on Mr. President, I want to call on the security agencies to fish these people out. They are in the forest between Makudi and Abinti. They are living there and they are coming out to commit atrocities, evil, rape women, kill our people, maim them, destroy our farmlands, and do all this. And anytime our livestock God go after them, our security agencies go, they run back to the forest, across the river. This is not fair. I'm going to make a petition against the leadership of Miyetti Allah because they are responsible for making arrangements to try to eliminate me. But I want to assure them that until God permits, they cannot. They cannot do that because I have not committed any crime. I have not done any evil against anyone. Throughout my more than 40 years political experience, I have not injured anyone with a pin, talk less of knife. I have not done it because that is not the way to go. In my pursuit for power, I've always known that power belongs to God and He giveth it to whosoever He will. And that is it. And so I don't know why these people think wherever they are getting their destiny. But up to today, I've been calling for the arrest of these people since 2017. And they are going about their normal business in Abuja, in Yola, in Kano, everywhere, without security men inviting them for questioning. And the worst thing that pains me is these people are protected by our Nigerian security men, our taxpayers' money, our security men that are inadequate because of the crisis caused by this Miyetti Allah. And the police are still protecting them. What is the reason? Are we second-class citizens? I'm not second-class citizen to anyone in this country. I pay tax just like any other person, and I'm law-abiding, and I hope that the security agencies will question these people, why they should single me out in their Yola meeting and behind the scene giving orders for me to be eliminated, and I have seen the result today. If not for the security personnel that were with me, I don't know, maybe I would have been a story. So that is it, but I'm going to make a petition to the president and to the security agencies for the leadership of Miyetti Allah to be arrested. They have no right. What they are doing is not correct, and government must not fold its hands. I believe in the unity of this country, and I'm not against anyone. I'm not fighting anyone. But I'm fighting for the right of the people that elected me. I'm fighting for justice, equity, and fairness. And I cannot compromise that one. And the law prohibiting open grazing in Benue State can never be reviewed. We're not going to do that. I've consulted with my people, and my people say that it will never be reviewed. On that we stand. Rather, if we're reviewing it, we're going to put more stringent conditions attached to it. For instance, the payment of fine on heads of cattle that are arrested in Benue State.
So nobody should think about that. And come to think of it, I remain a solution to the problem that have bedeviled this country as far as herdsmen and farmers crisis is concerned. Since 2016, I've been propagating ranching as a global best practice. And that is where we are today. Pessimism and skeptics who never accepted it, today they're accepting it. People who came out openly and attacked me, today they have laid the same bill to their houses of assembly to have ranches all over the place. And that is the only solution. So why have I become a problem? By finding a solution to a problem that is existing and government is not able to come out to make pronouncement or legislate to ensure that we all live in peace. How am I a problem? Let them come and tell the whole world. Let them tell me. And I have always said that, look, if you disagree with me, tell me the other option that is superior to the one that I have brought on the table. Up to today, nobody has said it. I challenge all Nigerians. I challenge all Fulani men who are against me. I challenge Nigerians who are against me. Come out and tell me if there is another solution to ensure peace for farmers and herdsmen, and not just farmers and herdsmen and the people. Tell me, so that if it is superior to providing ranching for cattle rearing, then we can follow you. But it is clear to me that the issue of herdsmen in Nigeria, especially the Fulani men, it is just a camouflage. The agenda is to take over the land, and they have said it. I'm quoting them. It is in the media. They have said Nigeria is the only country that belongs to them. They will take over, and everybody will be slave. And I won't be a slave to any Fulani man. That is the point. Count me out. And the Tiv people, the Benue people will not be slaves. And we're not going to catch other people to be slaves to us. Live and let's live. Democracy, freedom for everybody. Everybody should be free to express himself, to associate with everybody and do your business. That is all. I don't know why. And I want to commend my colleague in Ekiti State who came out yesterday clearly as the chairman of our governors forum to say that this government have failed. It's not about APC or PDP or anything. This is not politics. My respect to my chairman, Governors Forum. That is the truth. The Bible says you shall know the truth and the truth will set you free. And so for him as an APC member to come out and say this, because if it were another governor from another party or myself coming, they would say we are playing politics. But Fayemi came out clearly and said that this government has failed. Providing security, this need. Everybody is running all over the place. Traditional rulers, governors, politicians. If I'm not safe in my own state, then who else is safe in Benue State? That is the question I'm asking. This is a painful aspect. So it is very serious. I appreciate President Buhari for coming out to give the shoot outside order with people carrying AK-47. That is one. I appreciate him for coming out to also say that the border in Nigeria should be strengthened. That is the second point I raised in my letter. There are other 10 points that are still pending. Let him address all these ones too, because if he wants this country to be together and ensure peace for all those issues must be addressed. All these issues of kidnapping and all that are brought here by Fulani men. Nobody should shy away from saying it is bandits without calling those Fulani men. Yeah, we have two people who are criminals. Ghana was a criminal. We never shared away from him. He was a thief man. There are still criminal elements within the state. And there are thief people. There are Idoma criminal elements. We know them, so we shouldn't shy away from them. Why should we not talk about Fulani bandits who are terrorizing everybody in the forest, and now they are here, and even inviting Boko Haram to join them to create problems here for us.
So it is clear there's no other person. And they have not hidden it. They have come out to say that, yes, they were brought in, so the people should settle them. We are begging the federal government, if they brought them, they should settle them to go back to where they came from, so that we can have our peace. What kind of a thing is it? Even if it means taxing all of us to settle them to go away, so that we can go to farm. If I can't go to farm, who else can go to farm in Benue State? So that is the challenge. Thank you very much. About what time did the incident occur? And we were there. Was anyone injured in your convoy? This was around 11 o'clock. 11 a.m. Nobody was injured. Like I said, my security men took them up and were able to repel them. So they went back. As I talk to you, Operation Wise Stroke is on them. The police are there, the SS are there, all the security. We have to call for reinforcement. But thank God we were able to escape unhurt. I can't identify, but the ones I see at a glance, I can see that there were more than 15 that came after us. A whole governor, serving governor, they are targeting to kill him. They are targeting him and they want to kill him. A whole serving governor. Nítorí pé ó ń sọ pé enough is. Ká ní wọ́n lè gbé òun náà ní bọ́n ṣe fẹ́ gbé òun. Ká ní wọ́n lè gbé òun náà ní. DSS ìbá ti lọ ní ẹ̀ lọ kó. Wọ́n bá ti wẹ́sùn kan sí òun náà lẹ́sẹ̀. Bọ́n torí pé gọ́fúnà ni kì í ṣe ordinary person bíi ti Ìgbòho. Wọn ò lè lọ lé tiẹ̀. Instead of that, they are targeting him. They are planning to kill him. Torí pé ó pẹ̀lú àwọn tí ò jẹ́ kán achieve báwọn ṣe fẹ́ gba gbogbo Nàìjíríà lápapọ̀. Báwọn ṣe fẹ́ fulanize gbogbo ilẹ̀ Nàìjíríà. Àfikọ́ ló ń ṣàánú wa nílùú yìí. Ó sọ̀rọ̀ kan bẹ̀ yẹn pé wọ́n ti sọ fún àwọn press pé wọ́n gbọ́dọ̀ report. Tẹ́ ẹ bá rántí mo sọ lánàá wípé Nigeria Communications Commission bí National Communications Commission ni wọ́n ti ṣòfin wípé láti èní lọ o anybody any press any bóyá media ni àbí print wọn ò gbọ́dọ̀ report to activities bandits mọ́ bandit x-men Boko Haram ẹ gbọ́dọ̀ sọ̀rọ̀ wọn mọ́ rárá nítorí bá ṣe wọ́n ṣe gbé ṣe believe pé àwọn press ti wá jáde báyìí àwọn press ti jáde pé kò jọ wọ́n láwọn ò gbà wípé wọn ò tó bẹ́ẹ̀ o wọ́n ní wọ́n fọ́ǹbù ni ètò ọ̀sọ́ yẹn wọ́n sọ sápò ara wọn. Òun ni wọ́n ní tó ṣẹlẹ̀ yẹn tó ń sọ yẹn wọ́n ní wọ́n sọ sápò ara. We won't stop reporting terrorist attacks. Media chiefs their NBC, National Broadcasting Corporation. We won't stop reporting terrorist attacks. Media chiefs their NBC. Media chiefs in the country have said the media won't be deterred by the directive of the federal government that the media should not divulge details of the activities of bandit terrorists and kidnappers in their report. The president of the Nigerian Guild of Editors, Mustapha Issa, the national president of the Nigeria Union of Journalists, Chris Isieguzo, and the executive director, Center for Media Law and Advocacy, Richard Akinola, disclosed this in a separate interviews with Saturday Punch on Friday. According to them, the media report activities and those does not create events. They advised the regime of the president, Major General Muhammadu Buhari retired, to tackle the security challenges in the country and desist from its attempts to gank the media through the Minister of Information and Culture, Lai Muhammad, the greatest liar of our nation. The media veterans were reacting to a directive by the National Broadcasting Commission
that televisions and radio stations in Nigeria should not glamorize the nefarious activities of insurgents during their daily newspaper reviews. Broadcast stations in Nigeria review newspaper headlines daily before their broadcast shows, but the NBC, in a letter dated July 7, 2021, issued to television and radio stations, stressed the need for caution by broadcasters while reporting security challenges in the country. The letter, titled Newspaper Review and Current Affairs Progress, A Need for Caution, was signed by the Director, Broadcast Monitoring Francisca Ayetan on behalf of the new Director General of the Commission, Balarabe Ilela. Ọ̀rọ̀ yìí la gbọ́ yìí o, wọ́n sẹ́ndì lẹ́tà sí wọn, wọ́n wá ní kò jọ́, wọ́n ní rárá o, wọ́n láwọn níta wọn báwọn ará bí ìbá ṣe ń dà lóru làwọn ṣe máa rí. Wọ́n ní bókọ̀ràn yẹn kí Mr. President padà kí wọ́n lọ ṣe ní tó yẹ kán ṣe. He should cross his teeth and dot his eyes. Ó yẹ kí wọ́n lọ kán padà lọ ṣe ní tán ṣe instead of kán bá nà wọn. Bó ṣe rí nìyẹn. Àwọn 49 ni wọ́n dálẹ̀ nínú àwọn tó ń kó ní Yorùbá Nation. Kì í ṣe kí wọ́n déédéé dáwọn lẹ̀ nìkan grant wọn bail nítorí Yorùbá mi tá máa ń pè náà ní they granted them bail. Wọ́n sì ní kí surety of 300,000 naira ni wọ́n ní kí wọ́n lọ san 300,000 naira each ni o. A magistrate court in Lagos on Monday ní èní granted bail to the 49 Yoruba Nation agitators arrested in the state, discloses the communications manager of Yoruba Self-Determination Group Ilana Omo-Oodua, Mr. Maxwell Adeleye. In a statement opened that the agitators are to provide 300,000 naira with sureties each. So bó ṣe rí nìyẹn o. Nínú news yẹn ka orúkọ àwọn ènìyàn but a ti sọ yẹn tẹ́lẹ̀ so kò need. Lóríṣiríṣiríṣi ó làwọn ẹni yìí ń dánwò ní orílẹ̀-èdè wa yìí pàápàá jùlọ fún àwa Yorùbá. Èmi ní tí àwọn èèyàn hate kí n máa ṣe ni kí n máa pe àwọn olórí. Ṣé mọ̀ pé ìlú kì í wà kó má lò lórí ni Yorùbá sọ. Àwọn olórí wa ní àwọn ni wọ́n sì jókòó tẹ́tẹ́rẹ́ tí wọn ò tí ì ṣe ní tó yẹ kán ṣe. Tọ́ bá bẹ̀rẹ̀ sí ní ṣe ní tó yẹ kán ṣe é ṣe rí pé àwọn èèyàn yẹn á súnra kì. Lágbára Ọlọ́mọ ṣe dá àwọn 49 yẹn sílẹ̀, à ń retí àwọn lédìké kí wọ́n dá wọn sílẹ̀ lágbára Ọlọ́run. Ìyẹn ní kọ́kọ́ kí wọ́n yọ orúkọ Ìgbòho kúrò nínú wanted list. Ọ̀dọ̀ mo mọ̀ pé Ìgbòho orúkọ yẹn lásán dẹ́rù bà wọ́n. It's a threat to them. Wọ́n rí bí ẹni tí ò jẹ́ káwọn pa tó àwọn fẹ́ máa pa. Wọ́n dẹ̀ ń pa náà. Wọ́n ń pa. Gbogbo àwọn tí wọ́n ti ń pa látijọ́ ìkọ́ọ̀tù tán gbé wọn lọ́dà. Gbogbo àwọn tí wọ́n ti ń pa látijọ́ yìí. Wákìlì ṣé kò yẹ kó ti appear in court. Kí lẹ gbọ́ pa ẹ̀ mọ́? Mo tẹ̀ tí n kò jẹ́ pé mo sì ń gbọ́ dáadáa pé wọ́n sọ pé ó sì wà ní police station ó sì wà lọ́gbà ẹ̀wọ̀n nìbàdàn. Mo ń gbọ́ ní ìfojú mi débẹ̀. Kò dẹ̀ sì sígbà tí mi sì ní lọ́bẹ̀ lọ confam tàbí kí n pa àwọn tí mo níbẹ̀ pé ṣé lóòótọ́ ni wákìlì sì wà lọ́dọ̀ yín. Àwọn ẹni yìí kódà tí ìbáṣepá mẹ́nu lélẹ̀ ni wọn ò bá rìlíìsì wákìlì lẹ́sẹ̀kẹsẹ̀. Abẹ́ ti gbàgbé ńjọ́ kìíní àná ni tó ń ṣe bí afọ́jú tó ń ṣe bí arúgbó tó sọ̀rọ̀ ẹ̀dá arúgbó ọ̀sán gan. Whereas wákìlì is a sharpshooter. Àtọmọ ẹ̀ àbú tọ́jọ́ wà níbẹ̀ tọ́jọ́ ń dalẹ̀ rú tí wọ́n jíjọ pa ìmọye èèyàn tó ti jọ rape obìnrin olóbìnrin tó ti jọ gba ìmọye ransom lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n ṣe gbé o. Àìmọye wọn tó tún ti wá dìde àìmọye. Ṣé báwọn kan ni wọ́n lọ ń pa àwọn èèyàn ní gọ̀gàn lójoojúmọ́ yìí tí wọ́n dẹ̀ ń ṣe gbé tí ò sí tó fẹ́ ṣẹlẹ̀ sí i. Security ló láàkì nílẹ̀ Yorùbá. Tí security ò bá láàkì nílẹ̀ Yorùbá ni. Yorùbá ní àìrìnpọ̀ ló ń jọ méjò àìrìnpọ̀ ejò ló ń jọ méjò níyà. Tí ṣèbí bá ṣíwájú
tí paramọ́lẹ̀ tẹ̀lé tí ọká rìn lẹ́yìn bọ̀ tí ó jòlá olórí ejò tóun náà wá ń bọ́ bọ̀ tuurutu kò sí bàbá ọdẹ tí ó sọ pé kubi tọ́mọ ejò ó gbà tó bá jẹ́ pé àwọn tó jágbàlagbà nú àwọn Yorùbá àwọn abẹnuganlẹ̀ Yorùbá àwọn bàbá Yorùbá káwọn náà dìde ni kí wọ́n sọ pé láíláí ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì kò sí ní tẹ́ ẹ lè ṣe fáwọn ọmọ tiwa ọwọ́ kan ò gbọ́dọ̀ kàn wọ́n àwọn ń fi ìyẹ́ wọ́n fi ń bu ọmọ tiwọn mọ́lẹ̀ wọ́n sì wò wọ́n ń rí ìgbẹ́ lára ọmọ wọn wọ́n ń pè lẹ́rẹ̀ Yorùbá ń rí ẹrẹ̀ lásán lédi ọmọ tiẹ̀ ó ń pè nígbẹ́ ẹ rí pé strategy ńlá gidi ni it's a greatest taboo ordinary ẹrẹ̀ ni wọ́n rí o Yorùbá sọ́dìgbẹ́ mọ́mú ẹ̀ lọ́wọ́ ó sì tún tako ọmọ ẹ̀ pẹ́ pa ẹgbẹ́ Yorùbá dẹ̀ ni pé pa jẹ balẹ́rù kò síkú tí ó pàgbà tá à ní bá po lórí ẹ̀ ń bẹ̀ ohun tá a mọ̀ la mọ̀ o èyí tó ti lọ èyí tó sì ń bọ̀ ntẹ́mi kan mọ̀ ni wípé ẹ̀yin tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yín ohun yín ò tí ì kí tó àti pé àwọn tó tiẹ̀ tún fẹ́ sọ̀rọ̀ dà wọ́n ti gbàgbára lọ́wọ́ wọn wọ́n ti dọ̀yà há wọ́n ti sọ wọ́n dárìndìn problem kan ṣo tilẹ̀ Yorùbá ní nìyẹn kò sọ ẹnì kankan tó jólùgbèjà lẹ́yìn Ọlọ́run àwọn tó fẹ́ jólùgbèjà wọ́n tì wọ́n mọ́ dágbá wọ́n wá tú àwọn ọmọ wọn sílẹ̀ wọ́n ní kí wọ́n máa ṣẹ́ẹ̀lì ọmọ Yorùbá kiri Ọlọ́run wà ńbẹ̀ tó ń wo gbogbo wa lẹ́ẹ̀kan sí tí ìwọ bá níkùn kó ṣèkà tó bá rántí ikú Gáà kó ṣòtítọ́ Ọlọ́run tó mú Gáà ẹni tó bá mọ ìtàn Baṣọ̀run Gáà Ọlọ́run tó mú Gáà fúnlùú Ọ̀yọ́ Ọlọ́run yẹn ò tí ì sùn kì í ṣọba tó ń sùn kì í ṣọba tó ń tòrùgbé pẹ́nìkan kù láyé ìtọ́lọ́run ò lè mú ṣé David náà ló pa Gòláyátì nínú Bíbélì àbí ṣé tí ń bá tì í mélòó wá ní David o mélòó báwo ni Gòláyátì ṣe rí òmíràn ní Gòláyátì David ọmọ pé ṣe níní ṣé Gòláyátì ló wá pa David ṣé David ló wá pa Gòláyátì ni Ọlọ́run ló ró David lágbára Ọlọ́run yẹn ò tí ì sùn kì í ṣọba tó kúrò lórí ìtẹ́ nígbà tí ariwo tiwa náà bá dọ̀dọ̀ Ọlọ́run tí ìpè tá à ń pè bá dọ̀dọ̀ Ọlọ́run ilẹ̀ Yorùbá máa bọ́ lóko ẹrú láìpẹ́ láì jìnnà lágbára Ọlọ́run èmi bìlífù nínú Yorùbá nation mo bìlífù nínú kí Yorùbá kúrò lóko ẹrú mo bìlífù nínú kí Yorùbá ká bọ́ lọ́wọ́ àwọn Fúlàní agbénipa gbígbénipa tí wọ́n ń gbénipa yìí ló ń bè mí nínú jẹ́ gbogbo ìgbà olóko ò lè lóko olódò ò lè ródò àwọn èèyàn ò gbọ́dọ̀ sọ ìtawà gan sọ yìí ojoojúmọ́ là ń bojú ẹ̀yìn torí àmọ́ kí ló fẹ́ ṣẹlẹ̀ àmọ́ olódodo kan kì í kú sípò kà èyí táwa ń sọ yìí etí kálé etí kákó ní káwọn èèyàn ó lè gbọ́ kí ló ṣẹlẹ̀ ni a ò bẹ̀rù jà a ò bọ́ba jà a ò sì bónílé jà èyí tá à ń sọ ni pé let there be security in this country. Let the Yoruba race be secured. Let the Southerners be secured. They should leave us alone. We have done nothing wrong. Ní káwọn má gbèlú. Ní ká lọ bá wọn nílùú wọn ká lọ máa dayọ̀ á wọn. Àwọn ni wọ́n ń para wọn lọ́hùn. Wọ́n jẹ́ sọ pé Yorùbá kan. A rí àwọn ẹgbẹ́ Yorùbá kan tó wá parapọ̀ tí wọ́n wá ń pa wá ní Kánò tó ń pa rárá o. Pókọ̀ràn yẹn àwọn làwọn wá lù tiwa wá pa wá ń pakúpa. Ọlọ́run ẹlẹ́dàá máa gbèjà wa àwa náà àdẹ́ gbèjà ara wa ń gbà tó bá tásìkò bá tó Awólọ́wọ̀ ti sọ bẹ́ẹ̀ orí tásìkò bá tó fúnra yín lẹ́ gbèjà ara yín oníyànṣe ọlọ́kàṣe ẹ̀yin tẹ́ ẹ wo ètò tèní ẹ ṣé o lẹ́ẹ̀kan sí Bàbá Gbàgede Life ó lẹ̀ ń wò yìí it is no more Gbàgede Ìmọ̀ Gbàgede Ìmọ̀ has been hacked it is now Bàbá Gbàgede Life. If you want to watch this video on YouTube, check for Baba Gbagede Life. Ẹ kọ Baba Gbagede papọ̀. Ẹ má fún ní space. Ẹ má jẹ́ kó jẹ́ bàbá lọ́tọ̀, Gbàgede lọ́tọ̀, Life lọ́tọ̀. Tẹ́ bá ṣe bẹ́ẹ̀ ní ríṣẹ́ lẹ́yìn wò. Ẹ kọ Baba Gbagede papọ̀. Ẹ fi space sí kẹwàá kọ Life. Ẹ má kọ Baba Gbagede Life papọ̀. Baba Gbagede lọ́tọ̀, then Life lọ́tọ̀. Kẹ́ ẹ lè rí mi wò ní kedere. Ohun tí mò ń sọ òun rèé
ẹ rí i pé bàbá gbàgede wà lọ́tọ̀ live wà lọ́tọ̀ òun nìyẹn ẹ lọ síbẹ̀ lénìí kẹ́ ẹ lọ subscribe ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ wo fídíò yìí ẹ lè rí wò lórí YouTube ní gbàgede ìmọ̀ o orí bàbá gbàgede live lẹ́ẹ̀tì rí wò most of àwọn videos wa tó dẹ̀ wà lórí gbàgede ìmọ̀ lọ́la lágbára Ọlọ́run máa transfer wọn padà sórí bàbá gbàgede live. If you know you love me, you still want to be watching me, this might be the last video tí màá ṣe sórí Facebook live. Ẹnikẹ́ni tó bá fẹ́ wo gbàgede ìmọ̀ ẹ máa bọ̀ kẹ́ wá wò mí lórí bàbá gbàgede live. Látọ̀la lọ mi ò ní ṣe live video lórí Facebook for now, for the next 1 month mo fẹ́ fi build bàbá gbàgede live yẹn orí ẹ̀ ni mo ti máa ṣe program. Tó bá wá nífẹ̀ẹ́ mi lóòótọ́ bẹ́ẹ̀ ṣe máa ń kọ sí comment tó bá fẹ́ máa wètò yìí lọ search fún bàbá gbàgede live. Mo fọlọ́run búra àwọn tí wọ́n ń sá fún YouTube ó ń jẹ dátà irọ́ tó tóbi. Ẹ̀yin tẹ́ dúró tẹ́ ń wò mí látàárọ̀ yìí dátà tẹ́ ti lò ó jù ń tẹ́ máa fi wò lórí YouTube lọ. Lórí YouTube dátà tó pọ̀ jù bóyá ó pọ̀ jù àríró ẹ̀rí 30 meg kò ever sí fídíò kan tó 1 gig rí. Fídíò tó bá máa tó 1 gig ó lè jẹ́ bóyá 6 or 8 hours ni fídíò yẹn máa jẹ́ ló máa jẹ́ odindi 1 gig bóyá ó pọ̀ jù bóyá 60-70 meg tó bá wọ bí 2 hours 1.5 hours video 2 hours video bóyá 60 meg megabyte not gigabyte and 1000 megabytes make 1 gigabyte. So it's not even up to 100 meg. It's not even up to 100 meg. So ẹ má sá fún YouTube. Ẹ jẹ́ ká jọ kọ́mọ lùbọ́ ní YouTube. Ẹ jẹ́ ká jọ build bàbá gbàgede live channel. Ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti wà ńbẹ̀ already. Ẹ tẹ subscribe yẹn. Kẹ́ dẹ̀ tẹ notification bell. Tí n bá ti ju fídíò mi síbẹ̀, ẹ̀yin náà ẹ wò kedere. Ẹ máa rí pé kò sí advertisement lórí ẹ̀. Torí pé hours tí mo gbọ́dọ̀ ní ò tí pé. To build that channel, I need to be posting those videos there. Látẹ̀ní lọ lágbára Ọlọ́run. Fídíò tẹ́ ẹ máa wò lórí bàbá gbàgede live. Bàbá BABA gbàgede GBAGEDE ẹ̀kọ́ papọ̀ bàbá gbàgede then live LIVE ẹ̀kọ́ sọ́tọ̀. Èmi ní màá wá o ẹ̀yin náà ní sì máa bá títí tá máa fi pàdé lórí YouTube yẹn lórí bàbá gbàgede live. Mo kí fàsìkò yìí kí gbogbo mùsùlùmí pátápátá ẹran tí bàbá mi rà lẹ̀ ń gbọ́ tó ń ké yẹn ó ń ké mẹ́ẹ̀ àwa náà ti ra bókóló kan ó ṣeun jàre àwa náà ti ra bókóló kan tá a fi ṣọdún lọ́la èyàn sáni nítorí wọ́n kówó lọ nígbà tí ò ṣe mímì náà kó lọ. Bàbá mi ti rẹran bẹ́ẹ̀ mi ò ti ẹ̀rọ wúrà àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run àdúpẹ́ ẹ̀mí torí pé mi ṣì wà èmi lẹ ṣe rí sáyé láyé yìí mo dúpẹ́ èmi ò ṣe tó máa ronú kú ó ronú hypertension mu mo nígbàgbọ́ nú Ọlọ́run dẹ̀ nígbàgbọ́ pé n tó bá ṣẹlẹ̀ sí mi Ọlọ́run ẹlẹ́dàá ló mú wá. Mo dúpẹ́ lọ́wọ́ yín o gbogbo ẹ̀yin tẹ́ ti ń kí mi kọ́ọ̀lù yẹn pọ̀ messages pọ̀ gbogbo yín ni mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀ ẹ ṣé mo dúpẹ́ gan ẹ ṣé gan mo appreciate yín mo dẹ̀ appreciate advice yín ẹlòmíì máa pè mo máa console mi ẹlòmíì máa preach fún mi ẹ ṣé mo dúpẹ́ lọ́wọ́ yín. Èmi náà ti preach fara mi síwájú kẹ́ tó preach fún mi kò move mi èmi lèmi ní mo fẹ́ ra mọ́tò èmi ní mo fẹ́ fowó ṣe gbá bẹ̀tọ́ Ọlọ́run ní kò tí ì yá ni mi dẹ̀ mọ plan tọ́lọ́run ní fún mi ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo dá gbogbo ògo padà sọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́dàá. Ẹ ṣé o ẹ tún jẹ́ ká pàdé ní orí bàbá gbàgede channel bàbá gbàgede live. Ẹ ṣé o mo dúpẹ́ ó dàbọ̀.